How many pieces there for them? Three down. I walk down with pay along only fast in Jelbab, you know, for them as a single garment. So you are. So if you don't have this, you see a making them well. You pay single garment in Jelbab. So what about you? I want fast money. I want my dear money. To Jelbab will not pass. So I want to come in, you see that. I want to be there, you pay. Jelbab is more regular and it will be 2 pieces. I got that out. I want to pay for baggy. For the bubara. For transparency. Kinder, she has shot some pay. For Jusara. For pass and test better. The fact we get 2 pieces. Show me how to get Jelbab. You are not supposed to get Jelbab. So, but I'm telling you about the military, it will know why I deal in Kamas and it by the Quran, in fact, the single piece of garment. Oh, no, that's it. We saw a lady. Come on, I want to know what you think you will pay for who knows what I want to do. But what you want to talk about is a given battery, I deal in about single garment. And that was okay. Then, sir. Ustaz, lórí nǹkan tẹ sọ yìí sá àwọn ẹlòmíì wọn máa ń sọ yìí pé one piece yẹn kò wá ní cover ara dáadáa so ẹ jẹ́ kí n fún yín ní example sá mo ní èèyàn kan tó jẹ́ pé ọlọ́run bùkún níbi hip àti àyà ìgbà tó wá wọ ẹnìyẹn máa ń wọ one piece tẹ́lẹ̀ ó wá change sí 2 pieces christian kan wá sọ fún pé alájà kílé tẹ fi wá lọ change tẹ wọ báyìí pé sẹ́lì tẹ máa ń wọ̀ yẹn ló ti dájú sẹ́lì gbogbo ẹ̀yìn báyìí la máa máa rí bẹ́ẹ̀ dẹ̀ ni lóòótọ́ so méjì tó ń wọ̀ ní sin wá cover ẹ̀ àwọn ẹlòmíì wá sọ pé ara which that which appears thereof ni ipe so tó bá wọ one piece tí gbogbo àwọn ọbẹ̀ yẹn sì hàn ó sì dúró lórí pé nǹkan tó yẹ kó wọ̀ ni pé so anything tó bá ti hàn ipe ara that which appears thereof ni so ìyẹn wá ó tún wá jẹ́ pé nǹkan tó yẹ pé àwọn èèyàn máa sọ pé one piece oda 2 pieces oda so ẹni tó bẹ̀rẹ̀ sí wọ 2 pieces lórí ìyẹn ṣó sì dúró lórí nǹkan tó jẹ́ pé ó yẹ kó wọ̀ because the other one tó jẹ́ 1 piece kò cover ara dáadáa ó cover pé a ní rí ara ẹ̀ o ṣùgbọ́n a máa ṣe ní ṣèpù ẹ̀ dáadáa. So tẹ bá gbọ́dọ̀ yẹ títí tá à ń ṣe é sè ó jọ bíi pé àwọn kan ń rí àǹfààní kan nínú 2 pieces bẹ́ẹ̀ni tí wọ́n rò pé kò sínú single piece àbí bẹ́ẹ̀ni ohun tí mi máa fi dáhùn náà ni nǹkan tẹ́tọ́ pẹ́ẹ́lì kan fi dáhùn wípé nígbà tí ọlọ́run bá rìn ìfà sí jelbab ó rìn ìfà sí as a single piece ẹni bá ti pé gbogbo májẹ̀mú tí jelbab fi jẹ́ jelbab yẹn ohun tẹ́nìkan bá tún lóhùn rírá rẹ̀ nínú àwọn tó máa bá fẹ́ pé ńlá máa rọ̀ ara mi láàyè ọ̀nlá ẹ̀ ò lè dáhùn tó ti yé àìjẹ́ bẹ́ẹ̀ atunde lẹ́nìkan tí a tún jí lọ́wọ́ àtàrí a 3 pieces tẹ̀ wọ́n á bẹ́tà tó ti eventually a kàn ní pé kò tẹ̀ ní sí jelbab wọn ni so advice mi ni pé ká takú lórí 1 piece yẹn ká wá rán ní ọ̀nà tó ti jẹ́ pé gbogbo tó wà ní kápẹ́ ẹ̀dá láti bò náà ló máa rẹ̀ so back to the point now àwọn tó ní ká ṣe ní 2 pieces mi ò tí ì rí problem pẹ̀lú ẹ̀ tó bá fi mọ ní oúnjẹ 2 pieces ibi tí problem lè wà òun ni ẹ bá wa fi nǹkan báyìí fún un níbi ètò etí fún ajẹ́ bíi design tí wọ́n bá láwọn fi button ẹgbẹ́ dáadáa tó wá jẹ́ button tí wọ́n ń sọ button wípé tí wọ́n bá fẹ́ tú tí wọ́n bá fẹ́ bọ́ aṣọ yẹn ó lè easy láti bọ́ ni ó fẹ́ jọ káwa náà fẹ́ fi zip tó ti yé láti fi ní ọ̀rọ̀ wá lọ́rùn láti bọ̀ lópin ìgbà tí èyí bá ti ṣe pé nǹkan yẹn
special kind of design kuleti or other piece to my dear embroidery a baby pound sister and they come back to a long of my trauma to one for lack of answer to shame Jelbab come around me in a lashing for my trauma to care to be in shame who care for two if I was for whom they were purpose money to serve what she did to my mother by to one me a whole record baggy or focus smart lara tell you all the smartness here gbogbo se pare ni jibab yen ma yo te ba wa no ti pe ise ton ni jibab se ile yo ni se ko ta ku to bo se fe mi yen te ba bi ni re ke se te ba ba no be se ku lowo no aburu ma ni be lowo fun aburu so clear then question number 2